Àjọkẹ́ kú iṣẹ́ o. Ó ẹ ṣeun. Aló. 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 Kí ló ń bọ̀ bá jẹun tí kì í palẹ̀ mọ́? Ta ló mọ̀? Èmi. Ó yá jù wọ́n, ìwọ sọ fún wa. Eṣinṣin. Eṣinṣin ni o. Ǹjẹ́ kí ni ìdí ẹ̀ tó fi jẹ́ eṣinṣin? Nítorí pé kí eṣinṣin bá ti jẹun tán kò ń dún ó máa fò lọ padà ní. Ìdí nìyẹn tí wọ́n fi ń sọ wípé eṣinṣin ń bá ọba jẹun kì í palẹ̀ mọ́.